ọmọ mi ní gíláàsì mi o, ọmọ mi ní gíláàsì mi, ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú, ọmọ mi ní gíláàsì tí mo fi ń ríran, káyé má fọ́ gíláàsì o, káyé má fọ́ gíláàsì o. Ajíbọ́lá ọdún ẹ lóde o, Adéyọ̀sọ́lá ọdún ẹ lóde o, ìyanu Olúwa ṣe bọ́dún ẹ lóde. Bèbí bọ́dún bá ti dé pèrè gbọ́n ọmọ tuntun wọlé ayé. Bọ́dún bá ti dé ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Oyin tí mo tẹ̀ nínú àfárá bẹ́ẹ̀kú tí mo tẹ̀ lára rẹ̀ gẹ́gẹ́ bẹ́jọ láti mo tẹ̀ nínú àpá. Ọmọ bàbá wa Akíntúndé James sọ̀dọ̀ bìlò ni mo wá kí. Ọmọ skin dúdú tí sọ̀dọ̀ bìlò ni mo wọ́n bá dúpẹ́. Màmá ààrẹ ló pè mí lórí aago. Ó ní Remi Akewi ọmọ ẹ̀dújọ́ gbígbé alẹ́ ọkọ̀ dìde wá bá ń súre fọ́mọ mi. Olùdarí jibzpro tí sọ̀dọ̀ bìlò ni mo wá kí. Ajíbọ́lá ọkọ̀ ọdún ọkùnrin dùn ọ̀sẹ̀ yìí ìsàmọ́dún. Ilaro oníṣẹ́lẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ gangan sábàsábù ọmọ kan ti ń jẹ́ eégún. Ọmọ tí ń jó nígèrè nígèrè. Ọmọ ẹ̀dìyẹ sùn wọ́n ṣe bí kú ló kú. Ilaro lọ ta tán lè rí iye bá dìde. Ọmọ èrè lónìí bú. Ọmọ ẹ̀fọn ló lọ́ọ̀dán. Ọmọ pa kọ́là kọ́là ẹ̀ńjíjà wo ní kò yí ilé. Sábò gògó nìyẹn ọmọ kúlódò àrìngbẹ. Sábò gògó nìyẹn ọmọ kúlódò àrìngbà. Ọmọ ikú kan ti ń bẹ lódò tó ti gbórí wá. Arágbórí ni ìwọ̀n lódò. Arágbórí ni ìwọ̀n lódò mi kú ni bàbá yín pa ọmọ. Dẹ́yìn túbọ̀ délé àwọn ọmọ tó gbé bí ọlọ́mọ gangan sí dúdú fún òwúrọ̀ rẹ̀ ọ́. Àwórì ní tẹ̀lé àwọn ọmọ àwọ. Ọmọ wájú ọlọ́kọ̀ ti sowó. Ẹ̀kúnlé ọlọ́kọ̀ wá ṣe ìjìgbara lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ wá tọ̀ yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ ká fọ́pá wa ká fà jẹ̀wà ká sọ́gbọ́nù ká sàjẹ̀nù. Káwọ́ bó gèdègèdè ọwọ́ ọkọ̀ délé ìṣẹ̀rí akẹ́sọ̀hún lẹ́ ọmọ àgbọ̀n bí òmùwẹ̀. Ajíbọ́lá tí wọ́n sọdún yìí ní ọdún ayọ̀ lọ́mọ abáráyé ṣe o ọlá ayọ̀ nítán. Ìgbà rẹ ti ń dùn yọ ọlọ́run ọba oníjó kan. Ọmọ abẹ ọbẹ níbẹ̀ sùn inú àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ nà. Ọ̀ọ́ni mòfo ọ̀ọ́ni pòfo. Ọ̀ọ́ni bùnìbùnì kọ́ ọbáráyé jíjọ ẹ̀sìn. Wọ́n ti ń jẹ́ ọkọ̀ nìyẹn láéláé. Ọ̀ọ́ni tẹ́mi tọ́ tí níyì. Aṣọ ìyá onífàyà láti Olódùmarè ọba ayé ò ní tẹ̀gbọ́ sálá rẹ̀. Ọmọ mi pé tani kan ni ewì sí ọ létí o. Remi Akewi lèmi jẹ́. Remi Akewi lèmi jẹ́ ọmọ ẹ̀dújọ́ bí ọkọ̀ ọdún o.